ṣé àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní àṣegbè kan wọ́n ní ò sí wọ́n ní àṣepamọ́ báyìí náà lóko torí kò sí nǹkan tí èèyàn ṣe lórílẹ̀ èpè yìí bí ò gbà lórílẹ̀ èpè o lè gbà bó bá dé àlùjọ́nà. Ẹ káàbọ̀ ẹ káàárọ̀ ẹ sì pojúmọ́ sí agbolé wa àkàkàtán láàárọ̀ yìí rọ́ọ̀sì tí wọ́n wá pọn náà fm nílùú àbẹ́òkúta iléeṣẹ́ rédíò alálùbáríkà àwọn aráàlú eléyìí tẹ́tí lórí ọ̀fẹ́ àti gbọ́ wa. Èmi ti wá dòpò lé o tó jẹ́ pé èmi máa ń tẹ́rí gbèjì òwúrọ̀ ni kọ́lọ́run ọba kó má jẹ́ kí n gé ni ìpè láyé mi. Àlàbí àdè olówó orí àníkẹ́ ònà ọ̀lọ́pọ̀ tèmi. Muftaudeen ẹ fi pẹ̀lú ẹ ẹ ká ló. Adìẹ Aishat Aneke Adé yìí náà rí àyà dáadáa lọ́ọ̀dẹ kan ló sọ wípé èmi ti di àpáta báyìí ẹyin tó bá forí sanu awulẹ̀ fọ́ jégejège àti gbogbo etí tó bọ̀ wá láàárọ̀ yìí. A máa bẹ̀rẹ̀ sí mú ká mọ́ clear rẹ̀ bí orúkọ ẹnìkan tí wọ́n ní Akigbadé clear àwọn náà á wà clear. Wọ́n ní Akigbadé clear á wà clear eléyìí náà láàárọ̀ yìí. Ojú òpópónà ẹ̀bángbọ́n fakafìkì faka mo gbẹ́rú èdè fakafìkì faka ó mọ̀ gbé ni kí n bá ti ń lérìn ó mọ̀ gbé ó mọ̀ sí ẹ̀rẹ́ sẹ́yìn ọkọ̀ mọ̀ ṣe sàárà ìyàwó mọ̀ bó bá fọwọ́ ọbẹ̀ lẹ́kọ̀ọ́ tó kúrò lé bó bá ṣe gbé báyìí ni wọ́n ṣe báyìí gbé ṣùgbọ́n ṣe tó fọwọ́ ọbẹ̀ lẹ́ látàṣẹ tó kọjá gbé àti ń fi recession ló mú lúwa ẹni yẹn èmi ò rí recession rìsẹ́kì. Wọ́n bá ń gbọ́ ọmọ gbẹ́rẹ́lú èmi dé fákàbíkì fá ẹ kíá Akigbadé kíá mi débẹ̀. Ẹ wá gbọ́ láàárọ̀ yìí ẹni tó jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn Rotimi Amesi ó ti fi dá gbọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ojú òpópónà ti rélùwé eléyìí tó wá láti Èkó lọ sí ìpínlẹ̀ Kánò àti tó wá láti Port Harcourt tó wá sí Èkó onílágbára kábíyèsí ọbẹ̀ lẹ́dùà ọkọ̀ ojú ti ojú orin yóò bẹ̀rẹ̀ sí rìn bẹ́ẹ̀ kó tó tó oṣù kejìlá ọdún tá a wà yìí. Rotimi Amesi èyí tó jẹ́ alákòóso náà òun náà ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí ló fi síta níbi tí ó ti ń bá wọn darapọ̀ níbi tó ti ń bá wọn ṣe àkànṣe iṣẹ́ kan eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Kaduna tó sì jókòó gbágbágbá pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn Mallam Nosu El-Rufai. Bákan náà òun náà ni Rotimi Amesi ló tún sọ síta wípé kódà àwọn ọkọ̀ rélùwé tó ti jẹ́ ogún tó ti wà nílẹ̀ báyìí táwọn máa ṣiṣọ́ lójú ẹ̀ tó jẹ́ pé yóò máa pa rélùwé ló ń dún yẹn o àwọn yóò yàtọ̀ sáwọn ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kódà bí èèyàn bá wọ̀ gan yóò rò bẹ́ẹ̀ ni pé ọkọ̀ ojú òfurufú òun lòún wọ̀. Mo gbé rélùwé mi dé fakabi ìjọba àpapọ̀ ló gbé rélùwé ti èdè mi ò tí ì ṣe tèmi. Àìrọ̀mí tí ì ṣe tèmi ìjọba àpapọ̀ ló fi bí ìjọba àpapọ̀ ni wọ́n tẹ́ bá ti ń gbọ́ tó bá ń bọ̀ ẹ yà á yà fún ni kẹ́ clear kó lójú ọ̀nà. Ọ̀dà lórí ọ̀rọ̀ Amesi tó wà yẹn ló jẹ́ tèmi náà lọ sọ́dọ̀ Amesi báyìí báyìí níbi tó ti gbéná wojú wike tó ní wo wike ìwọ tó jẹ́ ọmọ ọ̀ta lásánlàsàn ní ẹ̀yí ẹni tó jẹ́ alákòóso fẹ́rẹ̀ gbòǹkègbodò ọkọ̀ yẹn Rotimi Amesi lánàá òun ló mà gbéná wojú ẹni tó jókòó lórí àga tó ti dìde òní ìpínlẹ̀ Rivers níbi tó ti sọ fún mi pé tó o bá gbẹnu ẹ dákẹ ṣé oríwọ wike ìyàwó ẹ yẹn mo ò tú àṣírí ẹ síta wike ìyàwó ẹ màá tàṣírí ẹ síta o ìyẹn tó o bá gbẹnu ẹ dákẹ kó o sinmi wẹlo wí Amesi ló sọrọ tìbínú tìbínú lórí ẹsùn tí wike tó fi kọ ìyàwó Amesi wípé àwọn alága àbílẹ̀ ìjọba àbílẹ̀ gbogbo àti àwọn alábòjútó lẹ́yìn ìpínlẹ̀ Rivers gbogbo wọn ni wọn ń sọ owó kan fún Judith tó jẹ́ ìyàwó Amesi owó wo lọ́wọ́ ń san wọ́n ní wọ́n san mílíọ̀nù mẹ́ta àwọn kan san mílíọ̀nù méjì lóṣooṣù ẹ̀gbọ́ owó kíni àmọ́ Amesi náà ti wá sọ̀rọ̀ báyìí ó ní ṣe ríjọba tá à ń ṣe yìí kí máa ń ṣèjọba mọ̀lẹ́bí ó ní òun gẹ́gẹ́ bí òun gbà tóun wà nípò gómìnà ní ìpínlẹ̀ Rivers ó ní òun ò mà kó gbogbo ẹbí òun sínú owó ìpínlẹ̀ Rivers o ó ní torí òun ti rí pé kò kí ń ṣèjọba mọ̀lẹ́bí ó ní ìyàwó òun tó wá sọ nípa ẹ̀ yìí ó ní iṣẹ́ tóun ṣe pé káràkátà níyàwó òun pé wíkẹ́ ìwọ fúnra ó sì mọ̀ pé kára iṣẹ́ káràkátà níyàwó mi ń ṣe ó ní ìṣèjọba àkóńgbà tóun ṣèjọba ó ní kò sọ́rọ̀ pé mọ̀lẹ́bí kan mọ̀lẹ́bí elé ó ní nígbà tóun tí wọ́n wà nípò alákòóso yìí náà ó lóun ò fi rú àyè bẹ́ẹ̀ lẹ̀ ló wá sọ ó ní à ṣe rò pé ìyàwó tèmi ń jọ ìyàwó ti ẹni ìyàwó mi yàtọ̀ sí ìyàwó ẹ̀mẹ́ kí lóun fi
Kẹlẹ́dù á ṣàánú wa ni o. Rí abéṣe ti wá sọ̀rọ̀. O ní tí ò bá gbẹ́nu ẹ dákẹ́ olúwọ̀ wíkẹ́ lásán làsàn jẹ́ pé àfi bí ọmọ ọ̀ta ò tiẹ̀ o mara mú. Bẹ́ẹ̀ náà nìyàwó rẹ ò mara mú. Ẹ̀yin méjèèjì ẹ̀ kàn máa ṣe wọ́ṣọ wọ́ṣọ wọ́ṣọ. O tún gbé èbó. O lè ṣe èbó tó mú náà ní ọ̀sán. Ẹ wò ó mo kúrò. Níbi ní ìròyìn yẹn, ìròyìn apanilẹ́rìn gbà ní níbi tí a ti rí amẹ́ṣí tó ti gbéná wojú wíkẹ́ tó sọ wípé ìwọ tó jẹ́ ọmọ ọ̀ta lásán làsàn ni. Ó jẹ́ pé inú ẹ̀dá kẹ́kẹ́ má bàa táṣìírí ìyàwó rẹ̀ faraye gbọ́. Ṣé wọ́n ní ọ̀rọ̀ pápá wọn ní àìfi bí ẹja bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ inú odò àìfi bí èkúté ilé. Ìjọba àpapọ̀ ti sọ wípé kò sí ohun tó jọ nínú àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ eléyìí tó jẹ́ irọ́ funfun Bálàjì Tàwọn sí Blatant Lie eléyìí tí àwọn èèyàn tí wọ́n ń gbé jáde látara wípé ẹ̀kọ́ bá a ti ń kọ́ni ní ẹ̀sìn ti kìrìsìtẹ́nì wípé wọ́n ti yọ́pọ̀ nínú ìwé atọ́nisọ́nà tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ bí wọ́n ti sọ wọn ni ohun tá àmọ́ la mọ̀ ó yẹ ká ti mọ̀ wípé èèyàn tó bá dé agolo ṣàmọ́rí ó ń pètè pẹ̀rù àti kọ́lémọ́lé ni nítorí pé tí ò bá nídìí katikísì wọn ni ìyẹn wọn ni kò ní fari kodoro. Ìjọba àpapọ̀ náà ti wá ṣàlàyé síwájú wípé ó ní ẹtì ẹ̀gbọ́n náà ó ní gbogbo ohun táwọn èèyàn sọ káàkiri pé nílé àwọn ilé ẹ̀kọ́ gíga girama ó ní tí wọ́n sọ wípé wọ́n ti yọ ẹ̀kọ́ eléyìí tó jẹ́ ti ìmọ̀ ìtọ́nisọ́nà àti ìkẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ti kìrìsìtẹ́nì tá a mọ̀ sí christian religious knowledge ìpè wọn ti yọ kúrò yẹn crs ó ní kò sí tó jọ ò ó ní ibi tí wọ́n ti ń sọ wípé wọ́n yọ crs kúrò yẹn christian religious knowledge tí wọ́n yọ kúrò yẹn crk ipò dá wípé káwọn èèyàn kí wọ́n má máa ṣèyẹn mọ́ ṣùgbọ́n bọ́ ti wá yọ kúrò ó ní wọ́n á lọ fi ẹ̀kọ́ míì tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọn wá fi bẹ̀ ó ní kò sí tó jọ ó ní kóńkó jábílẹ̀ ni kálukú ló ń ṣe tiẹ̀ ó ní crk dúró lọ́tọ̀ ti islamic religious college olóyìn náà olóyìn náà dúró lọ́tọ̀ tó ní ó ní ìgbọ̀n bí tí wọ́n ti wá sọ pé wọ́n ti yọ crk kúrò tí wọ́n wá sọ pé wọ́n oníṣẹ́ tí wàá gbàgbé ni wípé tọrọkọ́bọ̀ tó wà lápòtálíkà ṣolówó ló ṣiṣẹ́ síbẹ̀ onígbogbo eléyìí tá a wá ń kọ́ wọn yìí náà oníṣẹ́ yìí náà lẹ̀kọ́ síbẹ̀ kó tó di pé àmọ́ kọ́ wọn. ta ló sọ bẹ́ẹ̀ akọ̀wé àgbà tó wà fún ètò èyí tó wà fún àjọ ti ìkẹ́kọ̀ọ́ àti ìṣèwárí ọ̀rọ̀ ara ẹni àti bá a ti ṣe ìdàgbàsókè ìlú òun náà ló sọ bẹ́ẹ̀. irọ́ lẹ̀ ń pa o a yọ sí rk kúrò nínú ìwé atọ́nisọ́nà tá a mọ̀ sí curriculum wa tá a fi ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa ẹ yéé parọ́ kí lọ ní tẹ́ ẹ bá rí ẹ̀ṣọ́nà alábí olówó orí àníkẹ́ ò wá tẹ́tí kó gbọ́ ilé ìyá akíolóre nílé ẹjọ́ níbi tí àwọn kan tí wọ́n ti wọ̀yá ìjà pẹ̀lú rẹ̀ pé ṣé orí adé tó wà lórí ẹyẹ ìwọ kọ́ ló yẹ kó gba dé yẹn gẹ́gẹ́ bí ọba ìlú èkó ní márùn ìwọ kọ́ ló kàn járe kì í ṣe ń ṣe rẹ rárá ọba ìpínlẹ̀ èkó ọba ìlú èkó ìyẹn rilwan akíolú kábíyèsí fún gbogbo orí adé láàárọ̀ yìí àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ lánàá òde yìí wọ́n ní nígbà tó máa dáde fún mi àwọn ìdílé tó yẹ kó bá mi ṣètò ẹ̀ náà lọ́ṣẹ̀ ṣùgbọ́n àwọn ìdílé méjì kan rẹ̀ ni wọ́n ti wá wọ akíolú túrútúrú dílé ẹjọ́ gíga tó wà nílùú ìkẹjà níbi tó ti sọ wípé ẹ bá wa ṣáde orí ẹ̀jẹ̀ rẹ̀ òun kọ́ ló yẹ kó dé ipò ọba náà àmọ́ akíolú àti agbẹjọ́rò rẹ̀ wọ́n lọ sọ wọ́n ní bí ò bá kú tọ́ sí mi wọ̀n ní dádé fún mi ó ní ṣàrí gbà tí wọ́n máa dé mi ládé gẹ́gẹ́ bí ọba ìlú èkó àwọn mọ̀lẹ́bí tó yẹ kí wọn àwọn tó jẹ́ bí afọbajẹ tí wọ́n máa ń dádé fún yìí àwọn gangan ni wọ́n dúre wípé èmi ló tọ́ sí tí wọ́n sì dé àdé fún mi gẹ́gẹ́ bí ìfá náà ti fìdí ẹ̀ mú àmọ́ wọ́n ti wá ń pò ó yọ̀ọ́yọ̀ báyìí ni ilé ẹjọ́ akíolúwa sọ wípé ọlọ́run ọba ló dé mi ládé o bẹ́ẹ̀ bá lẹ́yọ̀ ẹ̀kọ́wé lẹ̀ ń tẹ̀ra yín ọlọ́run ti dé mi ládé náà kábíyèsí forí adé kábíyèsí ọlọ́run ti dé mi ládé náà mo sì ti dé àmọ́ ẹjọ́ náà wà ní ilé ẹjọ́ gíga ti ìlú èkó báyìí tí wọ́n sì ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ karùn-ún oṣù keje ní ọdún tá a wà yìí. ẹ wo ilé ìná kẹtùgbọ́n náà ẹdúró náà bá a bá wá rìnrìn àjò káàkiri tá a bá ní pé ọkàn wa balẹ̀ láti sùn níbì kan ṣé ká wá sùn ká mọ̀ lè díjú àbí ká mọ̀ lè hàn ọ́n ẹ wá gbọ́ gbọ̀ntọ́yan ìyẹn ní ìpínlẹ̀ ọ̀ṣun ní gbọ̀ngàn ní agbègbè kan tí wọ́n pè ní gbọ̀ngàn níjọba àbílẹ̀ ayédáadé ní ìpínlẹ̀ ọ̀ṣun níbi tí wọ́n ti rí oríṣiríṣi orí àwọn èèyàn tó ti bẹ̀rẹ̀ sí rà tó lédò àkókò ṣàánú wa gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí wòye pé òórùn wo ló bẹ̀rẹ̀ sí rùn báyìí láì ṣe pé wọ́n bẹ̀rẹ̀ sí jó nǹkan ni wọ́n bẹ̀rẹ̀ sí gbóòórùn lóríṣiríṣi
kọlọ ọba kúkúkú máa kú ayọ nítorí pé mo lè ṣe bí mo lè ṣe bí mo lè ṣe ka mo lè ṣe ka ìjọ kan lèyàn ó sùn tí òkúkú ní jímọ àwa mọbi tá à ń lọ tá a fẹ lọ tá a ní bọkọ ẹ wá gbọ ìròyìn eléyìí ibì kan tí wọn ń pè ní ìdí ifá ìyẹn ní agboolé ilé èṣù òun náà ni wọn ti bẹrẹ sí í gbóòórùn tó yẹ pé gbogbo àdúgbò yẹn ló gbojú kan fún òórùn ìgbà táwọn èèyàn tí wọn ń gbé lágbègbè tí wọn wà á kí ló dé wọn lọ pé gbogbo aláta alága ni àti gbogbo àrùn tí wọn gbé ń bẹ náà bá ló dá ẹja bẹrẹ sí í fi mú fílẹ wọn bẹrẹ sí í gbóòórùn ibi ló ti ń rùn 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 wọn bá lọ kó sínú ilé wọ́n rí pé wọ́n gbé nǹkan ẹ̀ síbẹ̀ kó ẹ wo gbọ̀ngàn ni o èmi tiẹ̀ wá wà ń bẹ̀ lọ́jọ́ sátidé ọlọ́run ní mọ́sùn bẹ́ẹ̀ kọ́lọ́ kó sàánú wa ni kí ẹ mọ̀ pé kóníkálukú wa ká mọ̀ ṣọ́ra ni èèyàn kan ní òun ò ní kí wọ́n fi èèyàn ṣòwò àmọ́ wọ̀ ni kó o mọ́ dùn kí wọ́n fi èèyàn ṣòwò kóníkálukú wa káyà ṣọ́ra ni tí àwọn ajínigbé tí wọn jí gbé ṣùgbọ́n tí wọn ò tí ì rí wọn báyìí bẹ́ẹ̀ làwọn òbí tókùn náà yá adé ọmọ wọn mọ́lé wọn ní ọmọ mi ò ní bọ́ ta ṣùgbọ́n àwọn òbí fi ẹ̀hónú wọn hàn níbi tó ti sọ wípé kí ni ká ti pelé yìí sí àwọn ajínigbé wá jí àwọn ọmọ gbé a sì tí ì rí wọn ẹ̀sùn ni ká máa kó àwọn ọmọ wa bọ̀ níléèwé wọn ń burúkú ó dìgbò àwọn ò ní ṣeré ṣùgbọ́n sí ìṣẹ̀lẹ̀ báyìí kíjọba kọ́tẹ̀sì bá àwọn wá nǹkan ṣe sí i àwọn ajínigbé náà ni wọ́n ti ń bèrè fún bílíọ̀nù kan náírà báyìí wípé ìdòwú tí o bá fẹ́ gba ọmọ rẹ lọ́mú bílíọ̀nù lọ́mú mílíọ̀nù lọ́nà ọgọ́rùn-ún nínú àwọn apá gbogbo ẹ̀ pọ̀ sí gbogbo àwọn ọmọ tó gbé ó kú sí bílíọ̀nù kan náírà ń gbà ṣe ìṣirò gbogbo rẹ̀ pọ̀ owó tó yín kò ti tó ẹfà sí ẹ jẹ ká mọ mẹlẹ ìka mọ lọ láàárọ ìròyìn tí òdùnmọ ọyàn nù ni torí pé arábìnrin kan tó gbé lion síwájú ẹ ti mọ tán pé lion kò tí ì mọkọ wà dáadáa tí wọn pè ní lẹ́nà ìyẹn líhun ló gbé síwájú wọn ló jẹ ẹ bá ti rí lion ẹwọn sáré ẹgbẹ ló lọ pa àwọn ọmọdékùnrin àwọn mẹrin ló lọ pa nínú ilé ìjọsìn wọn làwọn ọmọdékùnrin yìí wọn wà nbẹ tí wọn ti ń kẹkọọ àárọ tá a mọ sí sunday school òní wọn wà kó tó di pé ó lọ yàwọ ṣọọṣì nbẹ tó sì pa àwọn ọmọ mẹrẹẹrin ìkan ti kú lójú ẹsẹ àwọn mẹta tó kù wọn gbọ nílé ìwòsàn tá a mọ kó tó di pé àwọn mẹta ti gbẹmí mi ìròyìn tó bani lọkàn jẹ ni wọn ti mú arábìnrin yìí ṣùgbọn kẹlẹdùà kó ṣàánú wà ní kọlọrun bá kó bá rọ àwọn òbí wọn. bó ṣe ń tilẹ̀kùn yàrá wa omíyalé ọ̀gbọ̀nrẹ́ ya ṣọ́ọ̀bù bínú tán pátápátá ní ìpínlẹ̀ ọ̀yọ́ àti owerri tó ṣe bẹ́ẹ̀ tó bá wọn ọ̀pọ̀lọpọ̀ ògbọ̀n jẹ́ kẹlẹ́dùà ṣàánú wa ní abẹ́òkúta náà nǹkan tó ṣe owerri nìkan. tó o bá ṣe ń tilẹ̀kùn yàrá wa dúpẹ́ pọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n bá wà fífẹ́ jẹun tá a gbé wá tó bá wọn àníkè àdé ayádáadáa lọ́ọ̀dẹ ọkọ̀ ló dágbò fún wa pé láṣẹ àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní bá a ṣe ń jáde lọ ní padà wọlé wa a ò máa ní fẹ̀yìn ọwọ́ lójú o. bàbá ń gba ẹfún bẹ́ẹ̀jì lówó ẹfún bẹ́ẹ̀jì lówó bẹ́ẹ̀ bá rí wa ẹ̀ mọ̀ọ́ta lọ́rẹ́ o. alábí àdé muftaudeen olówó orí àníkè àwa ń lọ láàárọ̀ yìí a tún pàdé láàárọ̀ ọ̀la elédùà kò ní kọ àtúbọ̀ kò ní kọ àtúbọ̀ yóò dàbọ̀.